Ẹ káàbọ̀ padà ní báyìí mo nígbà pé a ti lè differentiate function bóyá tí wọ́n bá dá wà láṣọ ni àbí wọ́n bá wà papọ̀ pẹ̀lú function mìíràn tí wọ́n ń ṣàjọṣe wọn tó bá jẹ́ addition àbí subtraction. Bó o ní tí bá ń ṣàjọṣe wọn tó bá jẹ́ multiplication àbí division ńkọ́? A máa lo òfin tí a ń pè ní product rule àti quotient rule láti fi máa kojú wọn. Nínú ẹ̀kọ́ yìí màá máa ṣàlàyé àwọn òfin yìí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mú gègé yẹn bá mi ká lọ. Bó wá ní tó wáyé pé function mi ní product ni wọ́n á fún mi ńkọ́? Ẹ rí bí ká pé ní ìsìn wọ́n á ní y is equal to x square sin x. Ká pé y mi ní ìsìn jẹ́ kí ni o x squared sin x. Ẹ mọ́ dára yín láàmú. Ṣé ẹ pé nísìn in tí ọkọ máa wá sọ́kàn yín ni pé ṣé mo nínú àwọn standard derivative x squared sin x. Ṣé ẹ pé kò sí ṣùgbọ́n mo ní àwọn in tí derivative wọn jẹ́ lẹ́ọ̀kọ̀ọ̀kan mo mọ̀ pé x squared derivative x squared mo mọ̀ pé 2x ni ó mọ̀ jẹ́ derivative sin x mo mọ̀ pé cos x ni ó mọ̀ jẹ́ ṣùgbọ́n nísìn wọn ò yà wọ́n so wọ́n papọ̀ ní product ni ìtumọ̀ product náà ni pé kí ni o in tó jájọṣe tó wà láàrin àwọn function méjèèjì yẹn multiplication ẹ máa dára yín láàmú a máa lo tí a ń pè ní product rule ìbùkátà láti derive ẹ mọ́ ṣùgbọ́n àwọn tá a bá fẹ́ mọ̀ bọ́n ṣe derive ẹ náà láti kí ni o first principle ẹ lọ wo fídíò tí mo sọ yẹn òun náà ni pé tí n bá ní y mi tó bá jẹ́ f of x g of x òun ni pé tí n bá ní function méjì tó wá jẹ́ pájọṣe tó wà láàrin àwọn function méjèèjì yẹn multiplication ni o so ti yé mi báwọn ajá sí pé dy dx mi ẹ mọ́ dára yín láàmú òun náà ni pé kí ni o ẹ jẹ́ ń lo u àti v kò fi mọ́ dára láàmú uv tí u àti v bá jẹ́ function x òun náà ni pé màá máa differentiate alákọ̀ọ́kọ́ ṣe pé derivative alákọ̀ọ́kọ́ náà ni pé du dx òun náà ni pé kí n differentiate u màá máa fi ẹlẹ́ẹ̀kejì ilẹ̀ bó ṣe wà v plus màá máa differentiate ẹlẹ́ẹ̀kejì dv dx màá máa fa alákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà u ẹ mọ́ dára yín láàmú bẹ́ẹ̀ sì mọ̀ sí náà ni pé kí ni differentiate alákọ̀ọ́kọ́ fẹlẹ́ẹ̀kejì ilẹ̀ bó ṣe wà plus differentiate ẹlẹ́ẹ̀kejì falákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà tó ti wà ajá sí pé tí n bá fẹ́ ṣe eléyìí sìn y mi jẹ́ x square sin x ẹ̀ máa fi kan ṣe u x square máa fi kejì ṣe v sin x èyí tí mo fi ṣe u yẹn máa differentiate ẹ̀ with respect to x ẹ̀ pé mo jẹ́ du dx ẹ̀ pé tẹ́lẹ̀ dy dx là máa ń wá torí pé y ló jẹ́ dependent variable wa but dependent variable mi bíbà yìí u ni mo fi ní du dx ajá sí pé du dx mi bíbà yìí ọmọ jẹ́ 2x tó ti mo differentiate àbí kí n derivative of x square 2x kí lè léyìn ọmọ jẹ́ màá tún differentiate v with respect to x òun náà ọmọ jẹ́ dv dx yóò máa jẹ́ kí ni o cos x ẹ̀dẹ̀ mọ́ gbàgbé formula wa dy dx bùkátà láti ẹ̀rí how òun náà ni pé v du dx plus u dv dx tẹ́ bá fẹ́ àwọn náà ni pé kí ni differentiate alákọ̀ọ́kọ́ ẹ̀rí bí a differentiate alákọ̀ọ́kọ́ fẹ́ lẹ́ẹ̀kejì ilẹ̀ bó ṣe wà differentiate ẹlẹ́ẹ̀kejì falákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà ọ̀yà àwa gbé síbẹ̀ báyìí ajá sí pé ọmọ jẹ́ kí ni v mi o sin x kí ni du dx mi o 2x plus kí ni u mi o x square kí ni dv dx mi o cos x ọ̀yà kí ni sin x times 2x ẹjẹ́ akẹ́kọ̀ọ́ kan bẹ̀ yẹn sin x times 2x mi ò ní jẹ́ sin 2x square do torí function yìí fúnra lára ọ̀dà do function kan náà lélẹ́yìí náà eléyìí ọmọ jẹ́ 2x sin x àbí ṣé mo lè ya x kò nu sin ẹ rí i pé ṣé tí bá pa x rẹ mo ti gbẹ̀sẹ̀ náà sin lókun àbí then plus x squared cos x òun náà ni derivative wa dy dx ẹ mọ́ dára yín láàmú ká pé wọ́n fún inú exam ẹ bùkátà láti ẹ̀ mọ́ tú iṣu désàlẹ̀ kòkó báyìí òun náà ni pé màá differentiate alákọ̀ọ́kọ́ kí n derivative alákọ̀ọ́kọ́ 2x màá fẹ́ lẹ́ẹ̀kejì lẹ̀ bó ṣe wà sin x plus màá differentiate ẹlẹ́ẹ̀kejì kí n derivative ẹlẹ́ẹ̀kejì cos x màá fa alákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà x square ẹ̀rí pọ́ yá kódà tí wọ́n bá fún yín function mẹ́ta ká pé nísìnyí wọ́n fún mi ní e raised power x square sin x òun náà lè rárá òun náà ẹ differentiate alákọ̀ọ́kọ́ ẹ fi àwọn méjèèjì yòókù lẹ̀ bí wọ́n ṣe wà ọ̀yà ìjà differentiate alákọ̀ọ́kọ́ kí n derivative e raised power x e raised power x náà màá fa àwọn méjèèjì dàdàngọ́mì yẹn yòókù lẹ̀ bí wọ́n ṣe wà x square sin x then plus màá differentiate eléyìí ẹlẹ́ẹ̀kejì yẹn náà òun lọ́kàn báyìí 2x màá fi àwọn méjì yòókù lẹ̀ bí wọ́n ṣe wà e raised power s sin x then plus
ẹlẹ́ẹ̀kẹta lọ́kàn báyìí máa differentiate ẹlẹ́ẹ̀kẹta kí n derivative ẹlẹ́ẹ̀kẹta cos x máa fa àwọn méjèèjì yòókù lẹ́mọ̀ ṣe wà e raised by x squared ní tá à ń pè ní product rule nìyẹn náà ẹ differentiate aláwọ̀kọ́ f ẹlẹ́ẹ̀kejì lẹ́bù ṣe wà plus ẹ differentiate ẹlẹ́ẹ̀kejì f aláwọ̀kọ́ lẹ́bù ṣe wà so ti yàrá ọ̀yà kápẹ́ bá ní y is equal to e raised by s tan x nǹkan tí n bá fẹ́ ṣe òun náà ni pé tọ́ ẹgbẹ́ fẹ́ ṣe tẹ́fẹ́ lu formula ni pé màá fi kan ṣe u e raised by x màá fi kejì ṣe v tan x èyí tí n bá fi ṣe u máa differentiate ẹ̀ sẹ́yìn pé dependent variable mi by u yóò máa jẹ́ du ds kí ni du ds mi yóò máa jẹ́ derivative e raised by s kí ni mo pè fún wa e raised by s náà nínú standard derivative fún mi ọ̀yà dv ds kí ni derivative fún v bí báyìí yóò máa jẹ́ sec square x àmúntà bá differentiate derivative fún tan angle kan sec square angle yẹn ni ọ̀yà àwọn akọ formula wa kí ni dy dx mi màá máa differentiate aláwọ̀kọ́ du dx màá máa fẹ́ lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀ bó ṣe wà v plus màá máa differentiate lẹ́ẹ̀kejì dv ds màá máa fẹ́ aláwọ̀kọ́ lẹ́ẹ̀ bó ṣe wà u so ti yé mi báwọn ọ̀yà tí máa substitute yẹn kan kí ni v mi tan x kí ni du dx mi e raised by x plus kí ni u mi o e raised by s kí ni dv dx mi o sec square x ajá sí pé yóò mọ jẹ́ kí ni e raised by s tan s ẹ jẹ́ kí àwọn trigonometric function ẹ jẹ́ káwọn ọmọ wà lẹ́yìn pátápátá plus e raised by x square x kí lè rí ẹ̀rí pé e raised by s kọ́ mọ́ kí ni ó kún mi báyìí tan x plus x square x ẹ̀rí pé òun ni dy dx yẹn jẹ́ ká gbé mo fẹ́ ṣe lọ́nà tó yá ń kọ́ ẹ̀rí pé mo ní y e raised by s tan x àbí ẹ mọ́ dára yín láàmú jáde differentiate aláwọ̀kọ́ eléyìí lọ́kàn e raised by s fẹ́lẹ́ kejì lẹ̀ bó ṣe wà tan x plus differentiate ẹlẹ́ẹ̀kejì kí ni derivative tan x x square s falákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà e raised by s ẹ̀rí pé kankan náà e raised by s tan x plus x square s ìgbà ọlá màlúù lè káyọ̀ pé function wa tí wọ́n bá fún wa lágbọ́n ní product káyọ̀ pé wọ́n fún wa ní function wa ní àgbọ́n ní product